Asoju Oduduwa gẹ́gẹ́ bí òwe ọ̀rọ̀ àti àṣà Yorùbá wọn á ní yínníyínní kí èèyàn ó tún lè ṣèmí ní ìdí rèé tá a fi fẹ́ kí àwọn akọni wa àwọn àyàkókò nàkí ká kí wọn ká sì yìn wọ́n kódà kí èèyàn ó fojú olóore gúngi a kí àwọn akọni wa púpọ̀ wọ́n dúró wọn ò ṣojo látàrí ètò ààbò ilẹ̀ Yorùbá a kí yín o iwájú lẹ́wà ẹ̀ní dèrò ẹ̀yìn. ogun òkó wa rí ogun òkó wa rí Ìgbòho kì í ṣẹrú ẹnì kọ̀ọ̀kan ogun òkó wa rí ogun òkó wa rí ogun òkó wa rí Ìgbòho kì í ṣẹrú ẹnì kọ̀ọ̀kan ogun òkó wa rí. Asoju Oduduwa ọ̀túnba fún gbogbo akéwì ní tilé toko bí a bá bọ́jú bọ́mú tán àgbọ̀nṣàlẹ̀ la parí ẹ̀ sí a fẹ́ kí Sunday ọmọ Adéyẹmọ oṣù barabẹ̀ndẹ̀ la fẹ́ gbé fún Sunday Ìgbòho akọni ọmọ wọn nílùú Ìgbòho Ìgbòho mọ̀rẹ́ àwọn akọni Yorùbá tá ń retí dé ìyà ò ní jẹ̀ran Yorùbá mọ́ òmìnira dé fún gbogbo ọmọ Yorùbá káàbàtà gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ó yẹ ká kí Sunday ọmọ Adéyẹmọ ó ní níṣẹ́jú òun kọ́ ni ìyó ṣe jẹ ọmọ Yorùbá ó ní ọ̀dà ká ní òmìnira ìrẹ́pọ̀ pẹ̀lú ìṣọ̀kan akọni èèyàn akọ òkúta ògúnnágbòǹgbò tí dájọ́ yíyí lẹ́nu ògbìn Sunday dé ọmọ wọn nílùú Ìgbòho Ìgbòho mọ̀rẹ́ ọmọ àtàpẹ́tẹ́ inú omi ọmọ gègèlè lódò sànyà ogun òkó wọn nígbòho mọ̀rẹ́ rí lákọ ni wọ́n wà bí ìbọn akíkanjú ni wọ́n nílùú Ìgbòho ẹni tó bá débẹ̀ ní ó ròyìn Sunday Ìgbòho akíọ ọkùnrin ní ọ́ ní tòótọ́ ẹ̀rù àwọ̀nká àti ẹ̀rù alamọ ta ni ó fi ṣe bẹ̀ ìlẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́ ta ni ó gbé sọ́mọ rẹ̀ lọ́rùn òṣùpá rẹ̀ ó ti di àràmọ́jú Sunday ọmọ Adéyẹmọ ń gbọ́ epo alákàn ta ni ó fi ṣe bẹ̀ iná ti ń jó lórí omi àwọn Sunday wọ́n sì bá wa kẹ́rù rẹ̀ wálé ọmọ di ẹ̀rù jẹ̀jẹ̀ sí wọn lọ́rùn wọ́n ń sáré ká apá ọmọdé ọ̀kági òsè ẹnu dídòrì ká lásán lọ́mọ Sunday ọmọ Adéyẹmọ máa wọlé káàbọ̀ Sunday Ìgbòho dé bí wọ́n bá ń fi ọmọ odó àti ìyá odó gúnra wọn jìnnìjìnnì rẹ̀ a sì máa múlẹ̀ lẹ̀ ẹ mú ẹ dé ọ̀rọ̀ Sunday ọmọ Ìgbòho kọ́ ẹnu látẹlẹsẹ̀ fi pa èkúrò ojú ọ̀nà a kì í gbọ́ gbìẹ̀rà bí dàdàmbìrì bá lugi àáfẹ́ kù ni òrògbòdú ọkàn tí bọ́ọ̀lù mọ́ látàrí máa bá sẹ́ ìran Yorùbá lọ Sunday dé apáta pìtìwọ̀lú bí Ṣàngó bá ń pa igi àràbà tí ń wúgi nígbó tìdítìdí bọ́ bá dórí erímọdò yóò fún lọ́wọ́ tiẹ̀ Asoju Oduduwa lódodo ọkùnrin làwa Yorùbá ẹ̀jẹ̀ agbẹ́yẹyẹ tì. Ìgbòho mọ̀rẹ́ alágbàdo òde àtàpẹ́tẹ́ inú omi ìwọ̀sí làkọ àwòkọ kákó ní mọ́ra. Ìgbòho mọ̀rẹ́ alágbàdo òde àtàpẹ́tẹ́ inú omi ìwọ̀sí làkọ àwòkọ kákó ní mọ́ra. Asoju Oduduwa ó jura wọn lọ bí ojú wọn pọ́n bí iná ẹ̀mí àgúnlá àgùntẹ̀tẹ̀ Sunday Ìgbòho ti di o rẹ̀ ọ̀yá máa tafà tí gbogbo àwọn ọ̀tá àràn Yorùbá wọ́n ṣe bíbí àná lónìí rí Yorùbá ti sún síwájú ẹnu wa ti kò lórí ọ̀rọ̀ ààbò lórí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú ọmọ aládé ẹ̀yin ọ̀tá àtẹ̀síwájú ran Yorùbá ẹ̀ní jèrè labalábá tó bá dìgbò lẹ́gùn aṣọ rẹ̀ ó fàya
Sunday ọmọ Adéyẹmọ ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ni ó fi nà ó ti di òtòpòrò ẹyẹ akíjàbíàwọ̀ ìkòkò ní gbomi kọ́gbẹ̀yìn kó tún gba ṣọṣọ ara wọn ni wọ́n ṣe kò sóhun tí ìkudu àti akérèmọdò fomi òkun ṣe àbàtàbùtù bàbá odòkodò bí pẹ́pẹ́yẹ bá jòkúta omi ní òbíṣu bí ajá bá jẹran tí ń fọ́ ọ̀gùn ìpọ̀rí ajó ò ní jọkọ́ tirintirin ẹ wò ó ẹ kúrò lọ́nà ọmọ ọlọ́nà ń bọ̀. Sunday Igboho wọn ọmọ mẹ́mẹ́ ní bí kìnìún bá búramúramù nígbó tígbó ti jù ní mìtìtì gbogbo ẹranko pa lọ́lọ́ ni ibi tí kìnìún bá tún wá tọ̀ sí ẹranko tó bá kọjá níbẹ̀ ọ̀run ní lọ bí àgbẹ̀ bá ké láyé ẹgbẹ́ àgbẹ̀ ní gbàgbé àgbẹ̀ lálẹ́ di ọ̀run kò sí ẹranko tí ó ṣe ọdẹ àmọ̀tẹ́kùn nígbó nínú omi lórí ilẹ̀ àti lórí òfurufú ní àmọ̀tẹ́kùn tí ń ṣọdẹ tiẹ̀. Sunday ọmọ Adéyẹmọ máa rìn máa yan fanda tọmọ eku ló le ọmọ ejò ní rìn fàlàlà. Sunday ọmọ Adéyẹmọ ó ti di olú òkìtì tó bí olú esunsun ó ti di ẹ̀là lẹ̀kẹ̀ tí ò ṣe fi fọ́nrán òwú bọ̀ àgbálẹ̀tù ọmọdé làwọ Sunday Igboho òòṣà ológbòjò ní ọ́ bàbá egúngún ìyá lásán lókùn tí wọ́n máa wò lẹ́yìn ẹyẹ aṣojú Odùduwà àti bọ́sí gbagba wálíà àti bọ́sójú táyé Sunday Igboho àpò egúngún tí gbénú aṣọdún tàwọ̀tàwọ̀ kò sóhun tí gbẹ́dọ́gbẹ́dọ́ fi gé ọ̀gẹ̀dẹ̀ gbẹ́ ẹni tó bá fẹ́ sí ọ́ ara rẹ̀ ni ó ṣe nítorí ìtìẹ ẹni tó bá gbódó lọ́wọ́ kó fi gúnra rẹ̀ lẹ́sẹ̀. òòṣà Sunday Igboho Sunday ọmọ Adéyẹmọ ọmọ bíná ti tó lèéfín tó iná náà ògbóná tewétewé èsìsì ògbóná tegbòtegbò atari ògbóná tèèpotèèpo ó jù wọ́n lọ wáátawáátá kìí sókìtì ọbọ aláyà ló lè gbélé ńlá aláyà ló lè wọ́ akọni ọmọ tí dé sí ní bí ogun Sunday ọkùnrin wu yàràkà bí ẹni wá wẹ ẹkùn nílẹ̀. òòṣà Sunday ọmọ Adéyẹmọ adarí péjọ agilintí ni ìran wọn ọ̀pápọ̀ ó jù wọ́n lọ ẹgbẹ́ bàbá wọn ní ọ́ kọ́ mọ́ yé wọn pé àkọ́parí látàrí kọ́lé tiẹ̀ ẹni tó bá fẹ́ sí ọ́ ara rẹ̀ ni ó ṣe. òòṣà akọni ọmọ tí gbéná wojú ẹ bọra ọ̀gbágbá agbọ́tẹ̀wọlẹ̀ káàbọ̀ àtolúgbòkùn tí gbọ̀nà kankan pàlàpàlẹ̀ tìdò tí sọ́mìmì èèyàn. Igboho ọmọ rẹ ìlú wa ìlú àwọn bàbá wa àwa yìn ọ́ o àwa yìn ọ́ o ìlú àtàtà alágbàdòde. tó bá jẹ́ ní ti Sunday ọmọ Adéyẹmọ ni òòṣà ìwọ̀sí ni Sunday kọ̀ kìí déédéé bínú kìí fẹ́ kí wọ́n yànyàn jẹ orí òdodo ló dúró lé ìjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn níṣẹ́ rẹ̀ kìí sì figbá kan bọ̀ kan. Sunday ọmọ Adéyẹmọ Sunday Igboho kìí ṣolè kìí ṣe jàǹdùkú alájàǹgbìlà kọ́ rárá bí ìyòsè ní jẹ̀ràn Yorùbá ló gbé lọ́wọ́ ọmọlúàbí ni ọmọ Adéyẹmọ ó sì tún níwá ìrẹ̀lẹ̀ òkìkí ọlá òkìkí iyì òkìkí iṣẹ́ akin Sunday ọmọ Adéyẹmọ Sunday Igboho ọ̀dà níwà ó sì ṣe é súnmọ́ kíkó tó kóni mọ́ra ló tún jẹ́ pàtàkì lójú tiwa. Sunday ọ̀dà púpọ̀ ọmọ Adéyẹmọ ọ̀dà gan ni ọ̀làwọ́ dáadáa ọ̀pọ̀ ẹ̀dá ló ti sọdẹ̀ èèyàn láyé gbajúmọ̀ ní Sunday Igboho ó sì rẹwà lọ́kùnrin kí ni a fẹ́ sọ nípa rẹ̀ téèyàn sọ níbi wúwúlò Sunday Adéyẹmọ nígbòho mọ̀rẹ́ ó wúlò léèyàn.
Sunday ọmọ Adéyẹmọ òòṣà gbágun lójú já wọn láyà kò ṣẹ̀rù bà wọ́n. Ta ni wọ́n? Àwọn wo gan ni? Ọmọ Yorùbá ti sún síwájú ojú ti tì àwọn ọlọ̀tẹ̀. Sunday ọmọ Ìgbòho ibi tí wọ́n bá ní kí gbégbé ọmọ gbé ibẹ̀ ní gbé, ibi tí wọ́n bá ní kí tẹ̀tẹ̀ ọmọ tẹ̀ ibẹ̀ ní tẹ̀. Ọlọ ọbọ̀ ọ̀bọ̀mọjẹ́ igbó ọba nípínlẹ̀ Ọ̀yọ́ níbi tí àwọn oníṣẹ́ ibi sápamọ́ sí. Sunday lọ ọwọ́ tẹ àwọn oníṣẹ́ ibi ó sì kó wọn wálé. Sunday kojú ogun ó sì borí ogun. Gbogbo ọmọ Yorùbá ó yẹ ká gbóríyìn fún Sunday. òòṣà Sunday Ìgbòho àtọmọdé àtàgbà ní doríkodò fún abẹ́ ìfárí. Agbélọ́laró àlùkò ló lo sùn ẹfun ní ti lékelèké. Aṣojú Oduduwa lórígun bí tá a wà yìí ọ̀rọ̀ ti kú lọ́rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Afẹ́fẹ́ lásán kọ́lọ́mọ ń fagi ìrókò tu. Ẹ̀tù tí wọ́n fi ń làkúta kì í ṣe ẹ̀tù lásán. Lórígun bí tá a wà yìí ọ̀rọ̀ ti di ológun ń bẹ kárẹ́lá kábẹ́sù ọ̀kan tó kù. Àwọn ọ̀tá Sunday ọmọ Adéyẹmọ lónìí kí wọ́n kú sígbó kí wọ́n rùn jánà. Sunday o ọmọ Adéyẹmọ ọ̀yá dìrògùn kọ́ kẹ́lẹ́bọ̀ mọ́gbó tiwintiwin. Ogun tó lọ kò sí ìtàkùn tí ó derin lọ́nà àti gòkè àlọ́. Sunday ọmọ Adéyẹmọ òòṣà bàbá ni bàbá lọ́jọ́ gbogbo. Ọlọ́mọ sí kàtà ń bàbá àgbàdo àtàǹpàkò bàbá ọmọ kásẹ̀. Aṣojú Oduduwa lórúkọ tèmi ká tún gbọ́ra wa nígbà míì. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́ ẹ ti rúgí oyin. Ìgbòho ń bẹ níkàlẹ̀ ẹ ò ní lè dúró kẹ́yà fẹsẹ̀ fẹ́. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́ ẹ ti rúgí oyin. Ìgbòho ń bẹ níkàlẹ̀ ẹ ò ní lè dúró kẹ́yà fẹsẹ̀ fẹ́.